Tawa Balinga Titi, l'Atlanta Tauri Balinga, ọpẹlọpẹ àjọṣe pẹ̀lú Mufu, àwọn náà mú déèlé dáhùn ọ̀la o. Bẹ́ẹ̀ láwa tajudi ni mí pélé, ní Chicago Tauri tajudi ni o, ọpẹlọpẹ body parts tó mú dání, tó jẹ́ ká fojú kan tajudi ni o. Aïe, les anges tout verts. Comment d'astre-vous? Tout le plein là, maman, ou à aucune demande tout le long. Mais nous, oui, mais tu vois, plein like 500, different, different. 500. Yes. Ah, à la du bune, ah, boulot. On est en bas là, je suis là, je suis là, bye bye là, moi, c'est dit. Coda, comme un billet de bonnet. 15, le monde, donc, c'est 33. Avant de voir quoi, ouais, à port, tu m'as fait. Ti won fe pada si gboro nti won awon ni wa pade ba tun de yen pe ah egbon ko se ara won mo boys by star ni yen ni o be ni to ti wore room okay igba to won to to ma jade sita owo kan lo ko ri wa tun de balinga yen eh o wa wo sare bai o wa ri pe ah awon iyan won ni lo sale na ko ti e duro de lift ma bo ti bori lift yen o ton gbon gbo wa sale ekule eka aro eka asin eka le mi gbogbo te ti lanfani ati ma gbo wa o ikanni general faji tv na le wa pelu emi omo yin ololufe yin samson alagbe eyin le wa nbe ta wa fi wa nbi o e se eku gbogbo gba wa eku adoti leni gege bi ibere yin ati atejise mo ti gbe baba mi okan pataki lara awon to ba baba ologbe dr sikiru ayinde barista sise nigba aye won baba tajudeen pele e ma gbadun won daadaa leni o e ma gbadun won gan ni daddy ẹkú lé sá ẹkábọ ẹkú ọjọ mẹta ẹjẹ gbogbo ara ilé ń kọ sá ọwà ẹdáàdì ẹ bá mi dárúkọ yín fáwọn ara ilé ní kíkún. Ẹkú lé o ẹ̀yin ara ilé orúkọ mi ni tajudeen pele I'm one of barista ìkan nínú ọmọ ẹsẹ barista lèmi náà. Ìkan nínú ọmọ bàbá olóògbé dr sikiru ayinde dádì lẹyìn bàbá barista iṣẹ kí lẹyìn ṣe lẹyìn wọn gbà yẹn. Iṣẹ́ tí mo ṣe ń bẹ̀ tó bí mẹ́ta ẹ̀yin nìkan sá. Bẹ́ẹ̀ni o yẹ bá mi ṣàlàyé. Ìgbà tí mo débẹ̀ Miracles ni mo kọ́ play wọbẹ̀. Sẹ̀kẹ̀rẹ̀. Sẹ̀kẹ̀rẹ̀ òkè. Mo kọ́ play wọbẹ̀. Ìgbà tí mo play sẹ̀kẹ̀rẹ̀ yẹn títítítí. Nbọ̀ ya wọn gbé mi sí di drive in nígbà táwọn kò mọ mọ́tò wa. Kẹ̀ wa mọ́tò ẹ tún wa ṣé bàbá lẹ wà bí bandi. Mo ń wa bàbá, mo ń wa bandi, mo ń wa àwọn ìyàwó ẹ̀, àwọn ọmọ gan, mo ń gbé wọn lọ school. Òkè. Nígbà yẹn. Ìgbà tó tún yá ni wọ́n tún pè mí padà pé ní ẹ pè mí padà pé kí n má gbàkọ ní ọmọ kí n tún wá mọ wá lọ gbé irin. Òkè. Mo ṣẹ̀ṣẹ̀ wá lọ gbé irin. Òkè a sì máa débi ìbéèrè yẹn náà. Dadi ǹjẹ́ ẹ láǹfààní láti lọ sílé ìwé àbáwọn ilé ìwé wò láǹfààní àti lọ. Ilé ìwé tí mo lọ kò tó nǹkan. Òkè sá. Ṣùgbọ́n ẹ láǹfààní àti lọ. Láǹfààní àti lọ. Ọlọ́run ṣe. Bí Francis. Òkè sá. Ẹ mọ̀. Láàárín ìṣẹ́jú kan. Ìrìn àjò yín sọ́dọ̀ Dr. Sikiru Ayinde barista, báwo lẹ ṣe mọ̀ wọ́n, báwo lẹ ṣe débẹ̀? Ṣé nìkan ló mú yín wọlé ni àbẹ́yìn lẹ́kàn gba Èkó lọ lọ́jọ́ kan pé mò ń wá báǹdì tí mo fẹ́ máa bá ṣiṣẹ́ o? Ẹ ṣe, ẹ ṣe, ṣe rí Alhaji tó ń lùlù fún wa tẹ́lẹ̀, Alhaji Kamaru Ansola. Tó ń lùlù fún Dr. Barista ẹ fún Dr. Wọ́n ló mú àwa débẹ̀. Ní táàmì tí wọ́n kọ́ wa débẹ̀ táwa ṣẹ̀ṣẹ̀ nígbà táwọn bọ́ọ̀sì ti bí lọ. Àwọn náà sì bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yẹn. Ọlọ́run dẹ̀ ń gbà fún wa. Àṣà ń ṣe káàkiri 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 káàkiri. Wọ́n ti àwọn Alhaji Ayinṣọlá yẹn wọ́n ti mọ̀ pé ẹ mọ̀ lúlù tẹ́lẹ̀. Ṣé ìbàdàn lẹ́jọ́ wà ń gbà yẹn àbí mo fẹ́ mọ. Àjọ wà lẹ́kọ̀ọ́ yẹn tẹ́lẹ̀ gan wà mo ṣe ń gbà yẹn. Iṣẹ́ kí lẹ̀ ń ṣe mo ṣe ń gbà yẹn sà. Ń gbà yẹn ẹran ni mo ń tà. Okay. Ni mo ṣin. Tí ibẹ̀ náà ti mọ̀ pé tọ́lá náà dá wéré lẹ́gbẹ̀ẹ́ gbà yẹn. Ẹ bá ń ṣàlàyé ìyẹn dáadáa ní kíkún dáadáa. Àwọn náà dá wéré lẹ́gbẹ̀ẹ́ gbà yẹn ni mo ṣe yẹn. Tí ibẹ̀ tí ń gbà tó pẹ́ àwọn òbí mi gbọ́n gbọ́ pé mo ṣe mo wà kan àkàn wọ́n ṣàwà mú mi wá Ìbàdàn. Bàtà mú mi dé Ìbàdàn mo bá ṣe àkọsẹ mọ́tò kọ̀ọ̀kan yẹn. Dádì ọdún wo nìyẹn? Láàbà ní ìsìn ọdún yẹn ti pẹ́ o. From 70 to 73 ni mo kúrò lẹ́kọ̀ọ́ tí mo padà wá sí Ìbàdàn.
agba ni mo ti bere si ni wa mato lo le awusa ye ibo ah so ko to wa di gba ti alaji kamaru yen wa ko wa nbi bayi lo se ko pada okay e wa ko wa lo se se ko pada okay e wa lo jo nlo play gba tan ti ni ka wa na mo abo si se nbe ngba mo pe gbugbu ala ni ade nkan yen ade de be abe si ni se practice bios mi ti na pre da mi se practice ati wa okay ara ji je de abere play na ni okay ba se se kakiri e daddy bi tin ba gboro yin dada ki se pe yin ni first set band doctor awon band yen kon bo la won wa awon yen ti grow won kuro leyin won okay se ninu tan te gboro se won ja kuro ni abi ni loyinbo ni ti alaji wa la won ti lo abi nigeria ina na jo wa kan kuro leyin nigeria ina wa jo wa nigeria ina jo wa se ri nipa ti won yen awon na ma to sele to sele ti won fi lo ko to di pa de be ma da na si de be na ran si re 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 ti but that she alaji ayan sola yin se band to lo yen ara won la won wa ara won ni okay awon wa ni ba awon si wa pelu baba won kuro leyin won won po won to bi mejo okay tawon si duro okay awon la wa support ngba da wa de be okay so ni ala fi be si ni se gbogbo e wa daddy lara iriri yin pelu egbe Dr. Sikiru Ayinde barista Ologbe okay elomi a so pe ah ni band o boya igba ta n lo loju ona moto danu irinse jona kini ke igba ta de loyin bura experience yin ni be boya ti orilede Nigeria se yin ni ru experience yin igba te wa leyin won ni Nigeria bi ni ni Nigeria bi a se wa be to ta ma n lo to lo ni wea okay a o kin accident okay sir ah accident re amọ wale na ori driver wa gbọdọ ma sun eh gbogbo ayen ri aisun la ma nse lale mojumo to ba ti dale bi 12 gbọdọ ri driver wa nta mo o je fine won ti lo sun to ba di 5 nda ji o aji teyin ba reju ninu moto na bere ise gbogbo aba se po to yen ti gbogbo aba sun bayi o ni kan lo ma se ku yo mo drive wa lo so ba si ran si peye were ni ti o fi accident ti o si kan bo daddy to ba je pe opopolopo ma yi odi oni ni igba te wa leyin alaji Sikiru Ayinde barista okay tell me bari pe ah boga wa se nrowo lele yi owo nwole o oga wa ngba o na ti lo da band ti e sile ki lo de teyin o da egbe ti sile ngba yen leyin baba e se abowo te ngba band lo po to yen ni sa e se o se ri o na ngba band oda o te adorun tori bowo se ri ngba yen bilu se ni gba yen to wo se wa na ni ara na se ni gba eto wa ngba yen se wa ri ati da band le yen koyisi olotu koyisi lati da band le ki le ri daddy koyisi o se tin yo ba ri epa gidi koyisi ati dale epa lori awon ti o mo produce orin fun leyin gba yen awon ti o to duro ti leyin gba gba o se orin yen o le die wa o gawa na ati pe o la pati kekere la won ti bo igba lenu e ni lo je ki gbogbo ori be yen lo je ko rorun lo je ko rorun be yen nadi bi awilade isa okay orin ti gbogbo wa fi mo ta wa gbonju mo ta fi mo yin gangan pe baba tajudin ni pe leyin Dr. Sikiru Ayinde barista okay orin yen mo fe ke ba mi ko ka won yan le mo pe yin gangan ni o ke wa ba mi salaye sele yen gan ni kikun ba wo lo se je rin ajo yen ni Chicago jo ta wa balinga titi atlanta ta ori balinga o opelope ajo se pelu mufu awon na mu de le da ola o be la wa ta judi ni mi pele ni Chicago ta ori ta judi ni o opelope body pass to mu dani to je ka foju kan ta judi ni o ai ladies and gentlemen come and ask to who is it that odun phone isele ni 86 1986 yeah it's close to 40 years ba ti ba ba o lo isele daddy daddy ndo kon a play ni Chicago okay ati wa ni eni to osu wa nbe yen o fe gba ara le jo pe jo odun wo lo n ti ra awon Nigeria bai okay. Mm-hmm. Chief promoter abi. Ba. Okay. Awani
pe un gbe ton se promoter ohun awon maraji gan gba lodo re lohun. Okay. So daddy lara won fans lo lo fe host won abi ayo okay we can play for won a dey play yen won wa ni ka lo bi a week lodo awon ka fi jomo si ori si nbe yen mi mo bo se je to fi di pe alaji tun pe wa o ni no boys e duro bi by mouth from here to airport won pe yin lati ile ibi de ti fe duro tele yen start to play yen nbe na ni ibi da ti play second floor ni okay seven floor lo lo gba fun wa da ma gba da ti okay but I just didn't know be ko pe a nlo ba se wa ni pe a nlo airport ni tori plane la ma nwa wo pe nlo moto lo hun be je wo mi mo ti wo plane like 500 different different 500 yes aha so ngba se da iba se so lo lo ko ti soro ni la be se si agbuwa akura a nlo airport but at the airport when the flight ti wo da wo pe ko ti ready we as ma do be 2-3 hours ngba wo ngba ton lo ya ka ma lo o tu ya o ba se ku dide ta nlo bara tun de ba le ga yen won wa ni awon fe to tani awon tani tun de ba ni bara tun de ba ni ya yen lu jazz yen ni akoko da won wa okay yẹn do jẹ ori mo si ma biri yẹn wa ni emi gbọ o lo fe wo restroom okay restroom to lo fe wo yẹn awa ro pe a kan ma ma to lo street ba se ni die bayi ohun ti wo dressing room down okay to ti wo restroom okay igba to ohun to to ma jade sita o wo kan lo ko ri wa Tunde Balinga yẹn eh o wa wo sare bayi o wa ri pe ah awon eyan oni lo sale na ko ti e duro de lift ma bo se bori lift eyan ton ton gbon gba wa sale sugbon ko to de awa ti wole nu tube ka so fun pe bus stop bayi ni o ti bole lori nu le ni e ma rin ko jade sita okay a lo pe bus stop bayi ni ko gbo mo kini e electric lo de n control e baba je kin ko o ma pale kun ri ni o lo mu o sa du another one to nbo o wole eyan wa gbe lati awa ta ti bole ni si 3 o wa gbe lo 015 adi e si tun ranti gugu awon number yen ah e mo pe ai mo ye gba la mi lo hmm ta don de ta ba tun de next ngba mi ta ba ti pona be na la tun lo gugu bi ati de ni na la tun de gugu awon o da ti pe yen na la tun de ya mo gba du yin sara so e ti so kale ni si adi eh ma ta ti aso kale to a ita wa ko ba mo omi to nbo to wo bayi ko mo bo so pe dat boy le awa ti de si awa ti boy le a ti go ke wa sita ohun kini e gbe lo o ni 15 ni o ha da ba gbe lo si o awon to wa ko awa airport ti won fe ti won fe pada si gboro ti won awon ni wa pade ba tun de yen pe ah e gban ko se ara won mo boys by star ni yen ni o libe ni seyin o ba won lo ni e ba ti lo ja won si e ba sala yi bye bye awon ni a awon ti ma flight yin tun do san ko tu tu gbera ko tu gbo gbera pe ka lo le eyan wa lo je ma se gba an lo le nu awa gba wa won a ri won e pe inu ti bi o gaga be ti ngba ti e ma mo de si time ti flight wa ti ku bi 1 hour ah alaji bi nu pe ah mbulu lo awon eyan wa ba alaji so pe alaji e mo bi nu bye bye la won se ri ko da ko mo bi e ti bo le 15 lo won lo instead 3 waza galaisor on babe akuru nbe ti wa ta wa ku in Chicago orun ri gbogbo wa ta ti de airport laaro ijo yin pada en ba ni flight wa no to ti ready se mo pe a joko pa se joko ya kan joko la bayi awon kan joko won ko yin si baba gbogbo a boss wa ti joko won ti wa ku pa gbogbo be yen emi nikan eyin ni mo lo ra ijoko si se ku mo ko yin sa won yen okay so ada play mo ju awon yen na sun ti ka lugu won gbe ba gan kale tan sun ba e ti mi wa ti mi sun ngba to ya ti npo ye ja lo ja lo won mo pe mi nbe leyin ha ona kan wa bayi na kan wa bayi awon ti awon ti wole lo te ba ti wole tan ba mi won o close le kon bi bayi awon ti ma ja ju wa ma ku o kan ri pe mi ra boss wa iku mo ah kini o de kini kokoko ba ti di
oko ri enu ona kan ton sile won ti kan ase bi ton ti yen ibe lawon yen wa gba wole ma ti wole ton won ti sile kun bi ba gba enu ti bi yen lo wa to didi lenu plane tori en te ma rin sibe yen o jina ke to lenu plane ba pilot elu sa o wo be yen when the police say I miss my flight anywhere I'm going in Georgia in Georgia in yes and oh you wait 1 hour more Nous le lobby bar. Oui, vous avez un ami quand. Là, il est où? Vous avez un ami. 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 Vous avez awon re yin ta je wa le yin ara yin okay e wa ikan wa pe boy kan ara wa na ni jeli la npe wa ni jeli alaji ti kokori yen o to de waju lo first class la alaji wa okay bo to de waju lo alaji ti mo tun gba bi ni ah alaji ni wa bi leke ni se won o fun wo ni boarding pass re ni kilo n wa ka kiri kilo fe ra ko le so fa alaji me awon wa yin ah o sa pada But no, I need to tell you how I The banner, I want to show you the way. But we link up, but we're from body passy. Yeah, yeah. If you buy no more from body passy, but you must go. You buy that, you should buy it. You buy it. You want to buy it, but you want to go. Can go. You want to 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 go. So. You want to go. Ima ji jeri ni e wa dide aburo gba keji oga wa ni o ko se nto le bala ji so do dala ji ma omo use bala ji gan ala ji se tun ri baba elo ni ah iwo le keke ti mo wonu ele kan ni iyan jeri ni wa sun mo lo abere pe esa ala ji pe le la won wa awon ori no please ah ala ji na se dide nu pe le bo awon bi ma ma ti je mi le ah na se nwa bi ni won gugu e won de le ati no plane na na ti phone o airport ni pe pe le ibi to ba gba yoju si won lori counter se kini kan ngba ti ri pe ah won ni passport e wa lowo awon bi ha won bi pe boarding pass nko se ha laaro yi a ju ji de lo won ha laaro yi won pe ko ka ku to n fu le lo ah ara ji de ha lo mu pe le nbe ni Pẹ̀tẹ̀ ìyàwó àlájì dájọ́ lọ, àlájì àlábísí kọ́nà forí jù náà ní àti kú, Amẹ́ríkà ló kújú. Àlájì àlábísí ní àà. Pélé, ó máa ń gbé ohun káàkiri, pélé sáà pẹ̀lú tó ń bẹ lọ́wọ́ rẹ̀ yẹn, yóò bá wa ń bí láìrí passport. Ìyàwó àlájì sọ bẹ́ẹ̀. Torí mo máa ń gbóná káàkiri, kò síbi láì jọ gba bí ń gbà ní mọ́tò. Gbàtàfẹ́ jáde ní àpọ̀ tí wọ́n kà fi èèyàn méjì lẹ́dẹ̀ẹ́ ebi de ti koja tan tori a ti mo use mo gbogbo be yen da ti mo gba ma wo emi de ni tin ba ti re ni kan emi n ja gbo gboro lo ni ah o ga de be mo ti koja awon eyan ti an fi le de mi mo ti de gbo a ju mo ji de ko re ni ka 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 lo ni mister ga la just say ma phone mo n lo ti de yi o a ko ko re ni re ni re ni bo ya won ni ti e ko joko na won ni ba o lo se je ba won mo se ni ma sa laye fun akankan a le dupe fọlọ ba si ko airport wa lo le ni ma se a debi pada si debi dangbe and that part wo le ma n ko leyin baba ngba yen se mo treble soprano gbogbo e wa ewo le ma n ko fun baba barista ah I don't know go I don't le n ko bai yeah wow e ba play ru awon fravi gansa e bele ti le brada a record kan na pa to pe e gbo bi omo kekere bai Ele pe mi ni elema. Tori mo je nko bi omo kekere yen lo je kala aje alabi sina so wi pon fe alaji omo kekere wo le gba tin gberin. Alaji ni mi o gbo omo kekere kan. O ni e ma gbo e ma gbo. Inu sa bi kan na. Pele ni, pele ti ma gbe o kaakiri na mo ni. Je ni ro. O de ku bi 7 days ta ma travel. A ni pele mo. Alaji ni o lu fe ri bi se ko hun. O ni pele tohun re ke. Lu fe ri Alaji ni so fe lo ni, o lo fe lo. Alaji le lo to re papa, ajo lo ajo lo su merin. No. Eh. Ta ba ti lo a lo su merin pe a to wa le. Hai.
But daddy, any secret le fi wole seyin wo. Yeah. Bawo na se discover pe tun le gbe orin. Ton fi wa mu yin sibe. Pe o ya e tun wa gbe orin. E se se ri gba kan. Ina we le gbe merin. Okay. Eh awon kan to da agboro bara wa ja. Ni ta ta ba se re tan. Tabi ta ba dele wa gan. Ya bi gbo. Awon e wa jam party. Le ko le go na display. Won mo pa la je lo. Ah je se jade bi to wa bayi to fe ma lo lori pe ah uniform awon boys mi ko mo wo ni won hanu hanu ma sa ku lo na ta ku lo na bayi ara yi wa n bebe awon boys mi ko ni won ni be ni ta ni ata ni won ja gboja ti dola na n ja yin abi ara yi wa fun won suspension mi ba ni ba osun mi fa mi fa tori pe won ja time yi a fe travel lo Kano ara yi ni ke mi dole pelu yawo ata won mo awon ti a jo lo alaji omo ko je fun kan kan suspension na ori gbe merin oku meji gba na don da korin alaji se n to je bi captain band awon o mo pe alaji ti fa awon kan suspension tele ni pe o ke awa ta n lo si Kano yi a to ye to ye ka to won mo se ri awon kan be no wa to je pe ko lo n tu fori jan na ati ku o to je pe won le die oye ani to ye ko so pe ah esa alaji I met the fan by the church person, more so. Say, why but I don't play? And I did like that. It be easy to the Sakalabai. Me, Jimmy, who will be? Like, why don't go down my dunk? Then, when I was on my way, I didn't even want to church person. I want to be any. When I will go down with you, left where I want you. Ah, tell me the days you let. And I did look at about it daily because it might obey. But my packer and I be my giving your knock with my corner. Ah, kan sa fi cover ba won o si wa oke jelilu na lo tun wa oke die sugbon engineer o be ne ma ru fe gbona ti ani ah egbon pele ti o wa egbon pele ba wa ah aji na ani ah o to mo ni ne ti ti wa mo ti ri nbi kan to nkorin ninu hall ta wa lodun ni ti wa o lo ke da ba ti dele ani mo fe gbo osku awon mo alaji gba ni ato lesson ni mo ti gba alaji ni mo won ti fe wo bolude ti an ba wo le osan a ni san le meji alaji ni mo poswa o le ka mo lo san alaji wa pe ngbara pe ni wa ni Friday to nbo yo gbo lo bere play pada o wa lo ma gbere fe ti kokolu sekere tele ke to ma drive eh sekere mo kokolu oke le wa fi drive tori gba te ni won ni e gbo lo bere ani uniform ti mo ti ni tele ani kin lo wo le ba dan be ti o ba dan be kin condemn be kin lo so mun ti lo wa iti awon boys ba tun ti nigba temi o lo play mo yen corner gugu e fun mi o to di Friday a de na gugu e fun mi re ko ba gbe a se nu bere play pada ni o mo gbe ni ibe yen le wa permanent aha mo pe n di orin gugu yen a se le ranti ye record te ti Alaji Dr. Sikroyin de si nigba teyin wa nbe nigba te di be ah nigba ta de be record ara jo fe 100 o record 100 me ni la nse la ni odun kan osu meta meta la ma wo studio osu meta meta la ma wo studio te le ranti boya meta bi merin be ke ko nu awon se nu awon rin ah boys record wa ni aye murai mo sa faye o murai mo sa faye Aide muraye musafaye hu muraye musafaye eru ma ba mi muraye musafaye eru ma ba mi ifunu re omo adama muraye musafaye eh baba yan sola te daruko le nkan yen ajosepo wo lo wa laarin segbon yin ni won ni abi aburo abi ore egbon lo se se o ma gbole wa n gbe na lo ni o ma gbole agbole kan la gbole wa bi ba daddy o fe da bi gba pe eyin te jo mo ibadan po leyin Dr. Sikiruayin de se tori pe ibadan ni baba ni abi bawo a po be se ri igba ti won report wa yen okay ibadan po egba wa nbe egbora wa nbe tori ta lawon ara igba yen sa awon ara igba iru e ni leke on wa nlu esin sin okay ki lawon se ilu lo na lu okay ikun ben janne idere mu kai la awon adere ni sadi okay ki la won na se ilu lo na lu awon na wa ni jamni okay so an kan na to wa ka kiri ka kiri be lo yen okay an kan be ti mo train be gbe gan na n be lo ndo be ni kan kan
Ọga ni won o ṣugbọn eyan o ni lanfani ati le sunmo ṣajọṣepọ yin danmoran gba tan wa ajọṣepọ wa odunmoran correct so ye tori ta ma boys wa ba se ta ba wa meeting ni ta ji ba ba won wi gbogbo wa ni ojo ba wi papọ wo yo ma so pe awon kan be laarin yin o ti me fe ko won soro sawon ṣùgbọ́n ẹ̀yìn kan náà kò rí àárín wọn lára àwọn tí wọ́n fẹ́ kán sọ̀rọ̀ sáwọn ilẹ̀ yìí wà inú wọn lè wà rárá jì ní o mo ṣe pẹ́nu ilé tó tí mo fi ń pa mọ́tò mẹ́ lónìí kí náà kí ló fẹ́ jára jì ọ sọ̀rọ̀ sí mi nígbà mo ṣe gbogbo nǹkan mi ní wọn ní ṣe nọ́mà àtìdájí máa ti gbá àwọn ọmọ lọ skul torí ghost ló mu sí máa ti gbé wọn láti 5 àádé skul gan á sùn mi nínú mọ́tò ṣùgbọ́n tí a bá ti di pa àwọn ọmọ skul wọn dé máa jí wọn lágbájá táwọn èdò. Mi dẹ̀ gbọ́dọ̀ pẹ́ tó lọ gbé wọn gẹ́gẹ́ ni mo ṣe wọ́n wà lájà ò ti máa wà lájà jáde aláàjì ti sọ fún pé òun ní ọ̀fẹ́ jọ́sù o ó ní tọ́ ọba ti gbé àwọn ọmọ dé lọ skul tán tọ́ páàkì iye mọ́tò wọn lálàjà bá lọ́n fẹ́ jáde tọ́ ọba ti gbé jáde kí máa wo aago táìmì táwọn ọmọ yẹn close wọn gbọ́dọ̀ rìpọ́ọ̀tù mi pé mi pọ̀ pé kí n tó wá gbá wọn ẹni tí alájà ti máa ń kú jáde àsìkò àwọn ọmọ ẹ ti tó tí ọba dámilo wọn ni kí n fi ọkọ rẹ gan kí n jálẹ kí n gbọkọ rẹ wà lé. Ṣẹ́ẹ̀ṣì lè rántí orúkọ àwọn ọmọ yẹn dáàdì àwọn ọmọ ọgbà yẹn. Mo ti rántí àìmọye inú wọn náà. Ẹ dáàdì ọmọ bíbí ìlú wo gangan ni yín? Èmi ni bẹ́ẹ̀ ni sà. Ọmọ Ìbàdàn lèmi. Ọmọ Ìbàdàn Agboolé wo? Agboolé Lakanlu Labẹ́bí. Abẹ́bí Agboolé Lakanlu Nìbàdàn. Dáàdì gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe súnmọ́ aláàjì tó ṣó níjọ kan tó jẹ pé bàbá ti bínú lẹyìn àwọn pé irú ìbínú mi tí ìfẹ́ pàdé ẹ̀ lẹ́nu aláàjì rí o nínú ìwà wọn bóyá ìkan tàbí ìgbà wo then kí ló ṣẹlẹ̀ nígbà yẹn sà. Ẹ̀kínní náà bá wá ṣẹ̀mọ̀ pé èyí tí mo rí rí lójú agbo ni àwọn aláàjì yẹn fáǹsì wa náà ni wọn ṣùgbọ́n wọ́n jọ ṣe kékeré dàgbà ni wọ́n sì máa bá ṣe step by step làwọn. Àwọn pílì fẹ́gbẹ́ wọn ẹgbẹ́ wọn táwọn pílì fún yẹn. Ẹgbẹ́ àwọn ọ̀rẹ́ aláàjì ni. Ẹgbẹ́ àwọn fast club aláàjì ni. Àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n ṣe kékeré náà ti dúró wọn náà ti wà nínú ẹgbẹ́ yẹn. Èmi ò aláàjì yẹn mo gbàgbé orúkọ ẹ̀. So mo rò pé ó ti mú wọn yóò sọ̀rọ̀ sí aláàjì yìí ní kankan kan aláàjì wa ń sọ fún pé aláàjì Sakiru Sakiru ó ní aláàjì Sakiru èmi ló ń bá wí. Èmi ló ń bá wí bẹ́ẹ̀ yẹn ṣé wọn mọ bá ṣe jọ wá síra wa mọ́ ni kíní kankan kan ní ẹ̀ tún ṣe kíní kankan kan aláàjì gbé bọ́dé wọlé ebi mo ti di gbádùn fún mo ti di gbádùn ju lórí inú táwọn kan bá ṣẹ aláàjì ò ní kò dúdú kò ní fẹ́ kí kámẹ́rà ó píkì ẹ̀ yóò kú omi kámẹ́rà kẹ́lẹ́ tó bínú sí ìdánilá bẹ́ẹ̀ bí sùn kí ló mọ̀ ẹ́ torí tó ń lù tọ́ba ti lọ ṣe mistake tọ́ba ṣe mistake yóò bínú o. Dáàdì nígbà tẹ ẹ wà lẹ́yìn Dr. Sikiru ni barista àbí kí n sọ pé nígbà tẹ́yìn sì wà lójú agbo dáadáa tẹ́yìn ṣeré ṣé à ń jẹni lówó òde mẹ́ta mẹ́rin à ń lọ òde márùn-ún ká wá fúnyàn lówó méjì ṣó ń ṣẹlẹ̀ nígbà yẹn náà. Ẹ ṣe gan ṣe rí nígbà yẹn oye tí ẹ bá tiẹ̀ iye tí ẹ bá rí wọn fúnyàn nígbà yẹn a lè sọ̀rọ̀ lé lórí. Kí ló dé sà ni pé àní kò sí union gbà yẹn no union bí ẹgbẹ́ onílù òsì kò sí so ngbà ti wa gbogbo tí wọn bá ti fún wa ó ti tẹ wa lọ́rùn tó yẹ sìn àwọn náà sì ń gbà òkè ó ti tẹ wa lọ́rùn ṣe wá rí gbọ̀dọ̀ ya ni union wa dé. Ọdún bí ọdún wo nìyẹn ṣàṣẹ lè rántí union dé ètí union dé òtí lè ju bí wáyà ẹ bí ogún ọdún gan pàápàá tó yẹ sìn àwọn oní orin wọn ń ṣe mítìnì àwọn onílù wọn ṣe mítìnì so ìgbà yẹn tí union ti wà yẹn ló jẹ́ dàbí pé
ti e ba ti se bakan ba mo na mo na pe dawon mo se yin e ba ki awon egbe o pe won won se ba se tu e won ba pari e to ba wa nbe won pari e oho dadi odun wo le kuro leyin doctor Sigiran the barrister then ki lo sele ngba yin ah eh no ti mo ko leyin doctor Sigiran the barrister o kan wo ke mi kuro ni tori mo ti pin nbe mo ti lo 17 years 17 yes odun meta adilogun le lu leyin won won ko ri pe e wo a je ki lo ma drive oko nko si bi mi n wa ko lo a fi bi titi obade logun so mo a wo pe je n fi be le eyin si mo se a fi be le pe to e wa pada si ise driving driving se titi di sin sa e be ni se igba te de kuro yen dadi salaji o binu e mo kan fun band ile e mo pe won le binu ṣugbọn se mo pe igba won o ri mi lebi ko mo ti mere kaka lowo se mo kan en ri mi emi mo lo play mi o yoju bian play lana mi o yoju lagu kan en ri mi nani kilo ju mo e kilo se e o ya wa ri mi leko mo je ri mo mo ko wa ra won leko ni are mi se gba pe tin gba yen mi gan ju wo pe agba tin de yin be kan mo fe ke ba mi daruko yin le kan si fun won ke wa ba mi pe number yin jade won le fe kan si yin fun kankan abi keji oruko mi ni Tajudeen pele ti mo je kan no mi barrister 081 18 18 1234 1234 93 93 ese o gbogbo eyin oluworan wa lati le ni gbogbo te ti lanfani ati ma wo wa ni Nigeria ati ni diaspora adupe o e ku gbogbo gba wa ikanni General Faji TV naa le tin gbadun baba lataro baba Tajudeen pele eje okan pataki lara awon omo egbe olugbe Dr. Sikiru Ayinde barrister fuji gangan baba ni mo tin gba lalejo lataro o won ti pin phone number won sita fanfani eyin te ba fe kan si won boya eni nkankan tabi meji te fe se fun baba e pe won e ba won soro e se won titi gba mi ta tun ma pade Samson Alagbe loruko temi e le nbe won e ku